Assalamu alaikum warahmatullah. Naam, gẹ́gẹ́ bí a ṣe ń bá lọ, àwọn kan tí a dárúkọ yìí ní àwọn kéékèèké tó ṣe pé ní ìyẹn yìí fẹ́ ṣàkíyèsí ẹ̀ bẹ́ẹ̀ sì ń tàbá wò dáadáa ń ba àsìkò jẹ́ fún wa. Àsìkò ń lọ látàrí tí àwọn ò mọ̀. Ṣùgbọ́n àṣà yìí ti di tó ṣe pé ní ó pọ̀ jaburata, ìṣesí pọ̀ jaburata, tàbá ní ká máa wò ní àwùjọ wa, ká náà wò láti ó dà ká wò látọ̀dẹ̀dẹ̀ wa. Ká wo ọ̀nà tá ń gbà lo àsìkò wa, ká wá wo àdúgbò wa, street wa, ká wá wo kárí, ká tó wá fi wo generally sí ìlú tá wà, ká fi wá tó wá wo bẹ́ẹ̀ kárí gbogbo orílẹ̀-èdè tá wà. Bẹ́ẹ̀ náà ká tó wá extend yẹ wíwò wa lọ sí gbogbo àgbáyé. Ẹ rí pé ní ọmọ èdè nìyẹn àkànbá àsìkò jẹ́ ni. Tàbá ní ká wò dáadáa, wọ́n ti rí pé àwọn kankan méjì gan ní ṣẹlẹ̀ látara wípé ní látara bẹ̀ ní ìrásìkò láàrin fi ń ṣẹlẹ̀. Wọ́n ti rí pé tàbá ní ká wò dáadáa, àwọn kankan méjì náà wà, bọ̀tí àwọn kankan méjì kan ṣẹlẹ̀ tó ṣe pé ní ọ̀gá náà ni tí à ń sọ wípé ní ó contribute a lot fún àìmọ̀mọ̀ rírì àsìkò. Àkọ́kọ́ òun náà ni al-walidan àbí ká sọ pé al-usra, family tó yàn ti jáde wá, that is bí family wa. Family ibi tí yàn ti jáde wá, àwọn ni wọ́n kọ́kọ́ wà responsible fún ìbá àsìkò jẹ́ tí à ń bá àsìkò jẹ́ látara wípé ní òbí mi èyí tó pọ̀ jù nínú òbí náà ni pé àwọn gangan fúnra wọn ni wọn ò kọ́kọ́ train wọn lọ síbi wípé ní wọ́n tá ń pè ní àsìkò ó ṣe pàtàkì púpọ̀ nínú life of ènìyàn. Ó possible kí òbí mi kó wọn sọ jáde lẹ́nu, but practically kò sí bẹ́ẹ̀. Fi ṣiṣẹ́ ṣe, sì jẹ́ kí ọmọ mọ̀ bẹ́ẹ̀ látara fi ṣiṣẹ́ ṣe. Ọmọ náà òun náà kà kókò mọ̀ kò tí ẹ̀wọ̀n bí ó ti ẹ̀ mọ̀ tán pé àsìkò pé èèyàn ti ẹ̀ mọ̀ ń darí àsìkò ìwọ tí ẹ̀ ní jọ́ wọn. Ẹ̀rù mi wà tó ṣe pé àgbàlagbà gan pàápàá pé tí ó ti ẹ̀ mọ̀ rírì wípé èèyàn nílò láti control ara rẹ̀ kó sì manage àsìkò rẹ̀. Látara wípé ní ohun tó dàgbà, ohun tí wọ́n rí lórí ẹ̀sìn nìyẹn, ohun tí ó dàgbà bá lọ́dọ̀ family ni. Ohun tó sì rí táwọn òbí ń ṣe àbí àwọn afrod usra rẹ̀, àwọn members family ẹ̀, ó sáré pé ní ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọn ò káàkó. Tó bá yẹ pé ọ̀pọ̀lọpọ̀ káàkó tí ìdílé kọ̀ọ̀kan bá ka bá ṣe lo àsìkò kún ni, oye bá ṣe ka àsìkò kún àti bí a ṣe bá ṣe máa lo àsìkò wa, a rí pé kí ni wọ́n reflect nínú ìṣesí wa àti ìhùwàsí wa àti ìbálòpọ̀ wa sí ẹnìkejì wa sí àwọn tí wọ́n súnmọ́ wa, tí kí ni wọ́n fi wá reflect lórí láwùjọ wa. So àtilé ni problem yìí ti kọ́kọ́ wà. Wọ́n ti yẹ tó ṣe pé ní ìyẹn wà máa jẹ́ nǹkan tí a gbọ́ ṣàkíyèsí pé ní tó ló fi dá fún àwọn òbí wípé ó jọ̀wọ́ wa àsìkò wa, ẹ jẹ́ ká tètè fi tọ́ ọmọ, ká tètè darí ẹ̀ síbi wípé ní èèyàn gbọ́dọ̀ waste àsìkò ẹ̀. A wà máa ṣe oríṣiríṣi àwọn kankan tó ṣe pé ní òun náà fi mọ̀ pé ní àsìkò ṣe pàtàkì púpọ̀. Òbí tó ṣe pé ní wọ́n fi gbogbo àárọ̀ wọn, ọ̀sán wọn, fíìmù ni wọ́n fi wò lápèjúwe. Ọmọ náà sì jókòó tì wọ́n. Àwọn òbí mi gan wà tó ṣe pé ní wọ́n lè máa play game títí látàárọ̀ títí tí ẹ bá ṣe pé oúnjẹ gan ó jẹ́ nǹkan dọ̀rúrí ni, wọ́n ní dìde kó ní díẹ̀. Bẹ́ẹ̀ náà tẹ́lẹ̀ mi máa wo fíìmù lọ́wọ́. Gẹ́gẹ́ bákan náà, tó bá jẹ́ pé ní òbí láàrin ìgbà tí ọmọ wà pẹ̀lú wọn, ó ń rí pé òbí òun from láàrin ìṣẹ́jú kan, láàrin wákàtí kan síra wọn sí méjì mẹ́ta, òbí dìde ó kírun àsùbá.
ó tó gbọ́ nǹkan kan sí ó tó ka Quran wọ́n tó wá nǹkan kan sí àwọn oríṣiríṣi àwọn nǹkan tó ṣe pé ó jẹ́ nǹkan tó ṣe pé ní ó jẹ́ nǹkan tí a gbọ́dọ̀ mọ̀ ṣe daily gẹ́gẹ́ bí mùsùlùmí tásìkò Zuhri tó tó orí pò bí òun lọ sí mọ́sálásí lọ kírun ó ti wá mọ̀ bẹ́ẹ̀ pé gbogbo àsùbá ó dàgbà bẹ́ẹ̀ lórí wípé ó mọ̀ pé gbogbo àìlà bẹ́ẹ̀ náà ni tó tún dàgbà ni pé gbogbo asri Maghrib Ishai àwọn àsìkò kan wà tó ṣe pé ní àwọn òbí òun kan máa ń jáde láti lọ sin Ọlọ́run ọba so yóò ti wá kàkún wọ́n ti kàkún pé ní àwọn àsìkò yìí ṣe pàtàkì púpọ̀ ohun tó ń sìn lọ sí ohun tó ṣe kó ṣe pàtàkì ni wọ́n tó wá jẹ́ sí pé ní òbí tí ò kírun tí ò ké àìlà tí ò ké asri tí ò ké Maghrib tí ò ké gbogbo ẹ̀rọ ní àsìkò rẹ̀ tó wá di ọwọ́ alẹ́ wọ́n bẹ̀rẹ̀ sí í jan gbogbo ẹ̀ pọ̀ àkọ́kọ́ tó ṣẹlẹ̀ ni pé kò jẹ́ kí ọmọ òun kó mọ pàtàkì tá ń pè ní àsìkò ẹ̀kejì ni pé kò tó wá jẹ́ kó mọ rírì iṣẹ́ tó yẹ kó ń ṣe ní àsìkò so irú ọmọ yẹn nísìnyí tó náà bá ń jẹ irun pọ̀ a jẹ́ pé àwọn òbí ẹ̀ ló kọ́ sí tí máa ń waste time ẹ̀ a jẹ́ pé ní àwọn òbí ló kọ́ sí so látara bẹ́ẹ̀ dáwà wọ àwùjọ wa lẹ́nìí eléyìí jẹ́ nǹkan tó ṣe pé ní ń ṣẹlẹ̀ òbí ló yẹ kó bá ọmọ control àsìkò ẹ̀ òbí ló yẹ kó assist ọmọ ẹ̀ bó ni ó ṣe manage àsìkò ẹ̀ bó ni ó ṣe lè control rẹ̀ bó ni ó ṣe mójútó rẹ̀ pẹ̀lú àwọn àsìkò àti àwọn tó yẹ kó ṣe kọ̀ọ̀kan right from the beginning nígbà tó wọ́n bá bẹ̀rẹ̀ sí dàgbà sáyé tó sì pé bẹ̀rẹ̀ sí dàgbà díẹ̀ yóò ti mọ dàgbà bá yóò ti from there ìyànà bí wa Muhammad sallallahu alaihi wasallam tó sọ pé àsìkò oró ẹ̀jẹ̀ kan àwọn ẹ̀yìn ẹ̀jẹ̀ kan lọ́mọ kírun tó bá ti wọ́n ń di bí ọmọ ọdún mẹ́wàá tí wọ́n kírun ẹ̀nà wọn lórí ẹ̀ nínú àwọn ẹ̀kọ́ tí a rí kọ́ jáde nínú àdìsẹ́ náà ni pé ní nígbà táwọn bá ti rí pé àǹkẹ́ ń kọ́ ní ìrun láti àsìkò láti kékeré láti nǹkan bí ọmọ ọdún méje lòun náà ti mọ rírì iṣẹ́ tó ń gbèsè ń bẹ̀ yóò tó àwọn ìpín ní àṣẹ ìrun kọ̀ọ̀kan ló ní àsìkò rẹ̀ from there yóò mọ rírì nǹkan pè lásìkò gan pàápàá gbogbo tó bá fẹ́ ṣe kódà tó náà bá fẹ́ design kankan tó fẹ́ gbé kalẹ̀ gẹ́gẹ́ bí àwọn kan tó yẹ kó mọ mójútó yóò gbọ́dọ̀ mọ fi àsìkò òrùn kalẹ̀ yóò fi àsìkò tó wọ́n ṣe tìláwà kalẹ̀ yóò fi àsìkò tó wọ́n ṣe ziyara kalẹ̀ yóò fi àsìkò kọ̀ọ̀kan yóò ti wá fi sílẹ̀ fún àwọn iṣẹ́ kọ̀ọ̀kan láláìsí nípa àsìkò títí ìrun jẹ so ìyẹn ló fà tó já pé ní nínú àkọ́kọ́ tó ń contribute sí àìmọ̀mọ̀ rírì àsìkò tó sì yẹ kí a nílò láti change ẹ̀ ti ọ̀nà ní family is the orientation given to the child àwọn ni wọ́n gbé lé ọmọ lọ́wọ́ pé báwọn sì máa ń lo àsìkò ní ọmọ náà wá rí bẹ́ẹ̀ pé ok kàtàyàn tí ẹ máa ń waste àsìkò ni wọ́n tó tọ́ òbí mi wà family mi wà tó ṣe pé ní ọmọ ẹ̀ kìí tó wá sí pé kéèyàn serious débi pé ní kọ́mọ máa ń lo àsìkò fún àwọn àsìkò ìdílé díẹ̀ kọ́ ní tá à ń sọ wọ́n tá à ń sọ ni pé a nílò láti jẹ́ kọ́mọ máa rírì àsìkò ilé wa wọn sẹ látara yìí pé wàá náà bá ṣe ṣe síta mójútó sí làwọn náà fi máa mọ rírì àsìkò láti play game kì í ṣe pé ní bóyá ó jẹ́ nǹkan tó ṣe pé ní agbọ̀rọ̀ hàn náà fún ọmọ pátápátá láti kó náà kó ṣeré pẹ̀lú àwọn ọ̀rẹ́ ẹ̀ kì í ṣe pé ní bóyá ń tágbọ̀rọ̀ hàn náà fún ọmọ pátápátá pàtó kò ṣe pé ní elétò tí a bá fún àjẹ kó mọ̀ ìpín ó yá lọ́sọ̀rọ̀ tó bá ti sọ̀rọ̀ díẹ̀ aago báyìí kó gbọ́dọ̀ padà bẹ́ẹ̀ náà ni wọ́n rà kọjá sí pé ní kí wọ́n pè àwọn assignment tó bá ní school ni tó yẹ kó ṣe tó bá ṣe ẹ rí pé òun náà lásìkò tí ó ṣe tó bẹ́ẹ̀ náà ni gbogbo nǹkan ló ní àsìkò tó ṣe pé ní nílò láti mú tó ṣe pé ní òbí olúgbọ̀rọ̀ wà ní àkọ́kọ́ ẹni tó ṣe pé yóò kọ́kọ́ pè ọmọ sí àkíyèsí nípa lílo àsìkò rẹ̀ so àwọn àádà wa àwọn ìṣesí wa tí àwọn bá ń ṣe ń lò
wọ́n pọ̀ jaburata nítorí pé gbogbo ẹ̀ kò sí èyí tó yọ àsìkò tí ò ní í ṣe pẹ̀lú àsìkò. So tí wọ́n bá di pé ní ọmọ fẹ́ di pé àti ń train ọmọ àti ń kọ́ wọn, a lè láti jẹ́ kí ọmọ kó tètè gbọ́júmọ́ yín pé ní gbogbo ní èèyàn bá ń ṣe láyé lọ́dà nínú àwọn àdá tó wà pátápátá àbí gan-an nínú àwọn àdá wa náà ni pé ká ka àsìkò kò ọmọ náà tó náà bá ń dàgbà lórí ilé yóò ti mọ rírì tí wọ́n pè ní àsìkò. Gẹ́gẹ́ bákan náà ọ̀nà míì náà kankan tó ṣe pé ní tí a sọ fún wa pé ní nǹkan méjì ni àkọ́kọ́ náà ní family, ẹ̀kejì wọn náà ní al-muhit tí a wà bí àwa tá a wà environment wa tá a wà gbogbo oríṣiríṣi ọlọ́kọ̀ òjọ̀ kan tí ó tún wà pẹ̀lú wa tí òun náà a kà kún pé ní oúnjẹ abala kejì náà kankan tó ṣe pé ní òun gan ní í ṣe papọ̀ mọ́ àṣà wa tá à ń lò látara wípé a fi mọ rírì àsìkò wa àti muhit wa environment wa àbí àwùjọ wa ó dá lórí àwọn family gan pàápàá, ó dá lórí àwọn tó jẹ́ alábàágbé wa, ó tún dá lórí àwọn tó ṣe pé ní ó jẹ́ ọ̀rẹ́ wa, bẹ́ẹ̀ náà ló tún kójọ sínú àwọn wasail al-i'lam àwọn means of communication gbogbo àwọn tó jẹ́ mọ́rùn kankan bẹ́ẹ̀ íńtánẹ́ẹ̀tì ni àfikà ní gbogbo àwùjọ wa lápapọ̀ náà làgbà lérò pẹ̀lú tó ń pè ní al-muhit. So tí àwùjọ tí kò bá lè discipline rẹ̀ wọ́n ti lórí pé kó mọ pàtàkì tó ń pè ní àsìkò àjẹsí pé gbogbo àwọn tí wọ́n belong sínú àwùjọ náà ni wọ́n ṣe kéde o náà ni wọ́n bà àsìkò jẹ́ torí pé ní kò sí tí ń jẹ́ àwùjọ bí bá sí àwọn tó ṣe pé ní wọ́n ń gbé bẹ̀ àti àwọn èèyàn tó ṣe pé ní wọ́n ń lo àwùjọ. So ohun tí wọ́n bá ń ṣe tó bá kárí gẹ́gẹ́ bí ìṣesí wọn á dà wọ́n tó wáyé pé ní wọ́n mọ rírì àsìkò. Tẹ́ bá wo àwọn àwùjọ míì wọ́n rí pé ní fọ́ọ̀dọ́ ló pọ̀ ńbẹ̀ wọn organize rárá àtọ̀. Ẹ wá sí wo àwọn àsìkò míì àwọn àwùjọ míì a rí pé ní yes wọ́n ka àsìkò kó pọ̀. Àwọn àsìkò kan wà àwọn àyè kan wọ́n sọ pé téèyàn bá débẹ̀ ó dà kìí ṣe pé téèyàn bá ṣe lajú kí ẹ kó bá ṣe dìgbà sí àwùjọ tó ṣe pé ní ó lajú kọ́ làwọn àwùjọ tó ṣe pé ní ó lè jẹ́ primitive àwùjọ tó ṣe pé ní ó wà local mi wà tó ṣe pé ní gan ka àsìkò ju àwọn àwùjọ ńláńláńlá mi lọ. Lákòójọ ìta bá dé àwọn tó jẹ́ àwọn kí ló ń pè kọ́rọ̀ àwọn abúlé wa a rí pé ní ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí jádò àwọn bàbá wa tó ṣe pé àwọn wà nílé à ń mọ rírì nípa àsìkò torí pé kí ni lẹ́sẹ̀kẹsẹ̀ lẹ́tì mọ̀ rí pé ní tílẹ̀ bá ti mọ́ náà ni wọ́n ti gba oko lọ. Tá bá padà dé a máa fún wa ní àlàyé lẹ́kùnrẹ́rẹ́. Assalamu alaikum warahmatullah.